Ṣòkòtò kékeré iye pàpà majority àdágún mi náà péré o oṣù kálá ọ̀rẹ́rù àgbà owó kékeré o kò tó gbajúmọ̀ lò ọgbọ́n òdìgí àbí dábàárọ̀gùn ìrònú òsángbèsè aláwọ̀ àwọn owó lọ́rọ̀ àwọn aláwùrọ̀ ọmọ fọwọ́ gẹ́ lọ́rọ̀ òtítọ́ iṣẹ́ la ṣe jẹ́ ò la ṣe wá òtítọ́ iṣẹ́ la ṣe jẹ́ ò la ṣe wá ekunle mo láti sí ọba ṣiṣẹ́ lórí pàdé o. Alẹ́ ní sí ọba ṣiṣẹ́ lórí pàdé o. Iṣẹ́ ló ń bọ́wọ́ jẹ wa tàbí gbà bùkátà olóṣàn nínú lọ́ra. Ọ̀rọ̀ lé ayé. Abala gbẹ́jà ló. Àwọn pẹ̀lú wọn fẹ́ dàbí. Abala gbẹ́jà ló. Àwọn pẹ̀lú wọn fẹ́ dàbí. Dàlá òun fọwọ́ sí rárá. Bákan ló bá ti yọ̀ lọ, aṣọ lòun lè dàbí ń dábàá o, aṣọ lòun lè dàbí ń gbọ́n, ọlọ́run tó gbọ́n lọ́pọ̀lọpọ̀ tó bá fi rú ẹ̀ tọrọ, tó bá fún mi àlàó adé ìtẹ́lọ́rùn wà ká. Kúnlẹ̀ mi Sule mọ̀nà àlàó wa. Ìbọn lọ́hùn lókè o. Láíláí fọ́rọ́gùn aláwọ̀ kún lè bá dìbà pàmàdé. Adúpẹ́ bọ́ lọ́wọ́ ọba Elédùmarè tó bá ọmọjọ́rò. Tí ó pè wá lókun o, kó tọ́jọ́ ọjọ́ ènìyàn, aláwọ̀ àdèmí. Adájọ́ ìjọ pé adásìn wọ́rọ̀ bàbá dé plántì. Kakọ́kọ́ dúpẹ́ fọlọ́wọ́n ọba làwọn ẹni mi máa dìbà bàbá rán bíbá. Adúpẹ́ ọmọ Elédùmarè aláwọ̀ àdèmí. Ààrẹ ọlọ́run rí àlàó adékọ́lá màdìbà mi o. Àwọn èèyàn ọlọ́run ọba látara àwọn èèyàn tó ṣẹ̀dá wọn àlàó mi Sule Dékúnlé. Àlára ara wa la sí mọ̀ pọ̀ láwọn bá sátìrà mọ́ ní ìṣẹ́ o. Ó ń bẹ lókè àlàó mi Sule sóríkì.
torí Musa mi tálẹ̀tì Àkànbí Adékúnlé. torí Musa mi tálẹ̀tì Àkànbí Adékúnlé tó pèrè lọ́mọ líle ọmọ líle tí ó ti lè bàbá Déwálé. Ìrọ̀ ló ń pamọ́ ra ẹ̀ kò lé o. Ẹ̀rí pójú ẹ̀ tutù ni kì í fa wàhálà rárá. Àwọn ìpínlẹ̀ wọn lọ pé wọ́n lè máa dé máa bẹ̀rẹ̀. Àkànbí Adé ọlọ́wọ́n ọba ló bá ẹ̀ tàn ra wọ̀nyí àtọ̀ndálẹ̀ ní lọ́lá ẹlẹ́nu máa rẹ̀ ọ́ Alao Adékúnlé. ló mú mi ná sí ọjọ́ yẹn Alao mi máa di bá mi. ní 1993 àwọn ọmọ yẹn mi tajọ ṣe náà wọ́n ń bẹ níkàlẹ̀ ń bí tẹ́ bá wọ sí àwọn náà yapa ń bẹ yẹn tẹ́ bá wo wájú mi àwọn náà ní tẹ́ wo center tẹ́ bá wo left àwọn tá a jọ bẹ̀rẹ̀ ń gbà yẹn tí wọ́n dúró sí mi tí wọ́n jẹ́ kójú sí mi Alao Adékúnlé ní ó jẹ́ lè fi wọ́n ṣeré kúnlékúnlé máa ní bá o bàbá Aremo Qibla ó wá sọ pé wọ́n ọmọ líle ó lè jọ. máa gbọ́ Àkànbí Adékúnlé Musa talent máa gbọ́ bí mo ṣe wí èèyàn ló bẹ̀ lẹ́yìn oró tó fi ń dún. èmi mi ò pé kẹ́nìkan má ga eré kí gbogbo eléré ẹgbẹ́ mi o eré kí wọ́n ga sókè ni mo ń sá ṣùgbọ́n ẹ má tanra yín o ibi tí mo wà yìí ẹ má débẹ̀ kẹ́ ẹ tó débẹ̀ mo ti kúrò mo tún ti tẹ̀ síwájú mi ò súnlé. mo sọ tèmi ní tèmi mi ò fi gbéraga Sule mọ́nà mi o mo kú òní oní ìfújì tí o ṣe fọ́mọ làkejì. bẹ́ẹ̀ kan bá jí lọ́la tọ́ni màdí bá ò ṣe fóun ó kù ọkọ lọ́hùn Sule mọ́nà mi Alao. nínú kò sí o nínú kò sówó ní bá a pín nínú ẹ̀ bàbá Adéwálé ni mo ti mú ẹni máa débẹ̀ ó máa débẹ̀ ẹni bá máa ṣoríire ó máa ṣe tọ́lọ́ má bí ẹ ṣe sábàbí dúpẹ́ fọlọ́wọ́ wọn bá ní Sule mọ́nà mi Alao. ṣùgbọ́n má jẹ́ kọ́kọ́ sí ẹnu kó wá sókè aláìbá o ṣé òun lọ lọ́hùn ni ṣé o ti rọ́ lọ́hùn rí o rọ́ lọ́hùn rí náà ẹni tọ́lọ́wọ́ bá rán pé kó lọ ṣàánú òun ṣálọ lọ́hùn ẹ̀ Sule mọ́nà mi Alao. àfáwọn bẹ́ẹ̀ ní ìkàlẹ̀ o akásọ̀ bẹ́ẹ̀ ní ìkàlẹ̀ o pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí ànábì mu ọmọ sallallahu alaihi wasallam o tó ń máa wọn kèfèrí ó Sule mọ́nà ló fi dání gíga níwájú Ọlọ́run bàbá ní thank you. àfa ẹ̀jẹ̀ ìyá yín lò. Fabima ráwọ̀ tí mi náà láyé ìtàlá o. Fabima ráwọ̀ tí mi náà láyé ìtàlá o. Ìkẹta kẹrọ sùlù láì ní torí pé ó ń ṣayé ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló jẹ́ máa ṣayé jẹ́jẹ́ ṣe jẹ́ ilé ayé ìbàjẹ́ aláwọ̀ máa ní ìbá ṣe jẹ́ ọmọ lójú ẹlẹ́dùn máa rẹ̀ ṣe jẹ́. Sàlẹ̀ tẹ́ mi ò sí ṣàṣẹ jẹ́ aláwọ̀ aláyé ló wà ṣe jẹ́ ọmọ lójú ẹlẹ́dùn máa rẹ̀ ṣe jẹ́ ìdí ànábì ṣe jẹ́ bóyá ó tún ṣe dáadáa olùgbà sábà ṣe dáadáa.
olùgbà yẹn mi sẹ́bà ìṣe dandan òun lànà bí wá o òun lọ́lọ́run rán sí wá sílé mọ́nà ẹ̀dẹ̀ kò ṣe bàbá Rihanna ṣe dandan ọkọ̀ táyé tí màmá ṣe dandan dandan fáwọn eléré ó ṣe dandan fáwọn eléré oṣù lé mọ́nà ẹ̀dẹ̀kùn lò olùgbà yẹn sẹ́bà ìṣe dandan. Àsọ̀bọ̀ máa ti ṣe dandan. Olùgbà ẹ̀rẹ̀ ṣe báyìí ṣẹ́gun. Musa talent tó ní dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ṣẹ́gun. Àkànbí o, Àkànbí Adé ló ní kí n dúpẹ́ ẹsẹ̀ ṣẹ́gun. Ìwọ náà Michael Samusi ṣẹ́gun. Lórí kórí pé ṣàbẹ̀lọ̀ Ìdòwú. Ó ṣẹ́gun Michael Ṣàbẹ̀lọ̀ ṣẹ́gun. Ó promise mi, mo dẹ̀ máa tẹ̀ sánmọ́. Aláti ṣe kórí pé Ṣàbẹ̀lọ̀ ọmọ mi. Ikú bá pa wá sí ìfún ọ. Olùgbà àní nílò bíbọ̀ kò ní ṣòro. Wọ́sẹ̀ ayé ẹ̀wọ̀ ní bàjẹ́ o. Ó ti dá fún ẹ kò ní bàjẹ́. Àní kíkú má pa wá sí ìfún wa. Olùgbà kíkú má pa wá sí ìfún wa. Kádé máa lórí Màláíkà gbọ́. Òun la aláṣẹ Ria entertainment and logistics, Ria lounge, Ria farms. Bàbá onímàlú, bàbá onímàlú. Ọkọ̀ yóò tún dé, ọkọ̀ yóò tún dé. Olùgbà sẹ́bà ìṣẹ́gun bàbá Rihanna ọkọ̀ yẹn tún dẹ́bi bí o kíyè òṣègùn òṣè Chinedu kọ̀mpútà òṣègùn òṣè Chinedu kọ̀mpútà òṣègùn ay olórí ọ̀dọ́ mo kíyè òṣègùn táwọn ọ̀tọ̀rìtì ẹ̀ṣẹ̀gùn gbogbo eléré tó ń bẹ níbí máa ní bàbá kẹṣẹ́ mo kí gbogbo ọ̀hún aláwọ̀ máa ní bàrẹ̀kùn lò. Jẹ́ ká lọ sáko bàbá àlìmọ̀ agbọ́mọ̀lá. Ṣé ní bá ìbò? Olóṣè dáadáa. Adìyẹ sábẹ́ náà sì jẹ lọ. Adìyẹ bàbá mẹ́ta sì jẹ lọ. Bàbá ìjìnlẹ̀ ọmọ mẹ́ta sì jẹ lọ. Akú oríire Ajagungbadé bàbá Ṣẹ́gun Ṣẹ́gun. Ó padà Jagungbadé fáyìn náà lè ṣẹ̀ sí rí o. Ó padà Jagungbadé fáyìn náà lè ṣẹ̀ sí rí. Aṣíwájú Múrítà Lábì Àkànní. Orí bẹ̀bẹ̀ ọmọ làwa sì jẹ lọ. Àkànní o. Ọmọ ọládì púpọ̀ Ṣẹ́gun ó ti jẹ lọ. Ikú má pa ẹ́ fún mi láti onítúwó. Ikú má pa ẹ́ fún mi láti onítúwó. A ti bára wa bọ̀ láti ọjọ́ ti pẹ́. Láti ó ẹgbọ́n ṣèkì ṣe ní ọkọ̀ àdèmí tọ́pọ̀ o. Ó bàbá mọ́ láwọn ṣèkì mi. Aláàjì dé mọ́ lábí là bẹ́ẹ̀ yàwó wa o. Ọkọ̀ mi yọdún mi, ọkọ̀ sún mi sọ́lá. Bọ̀sún dẹ́kọ̀ ọmọ mi mo kí bọ̀sún ó ṣe o. Àkàrà ó Akíwù pẹ̀lẹ́ ó ṣe. Èèkàn ọmọ tó lù mẹ́kún ẹjẹ́ Àkànní ẹdẹ lólórí ẹgbẹ́ o. Akí bọ́bá bọ́ sí lòkù lùs mi. Yéésì bẹ́ẹ̀rì tó ń yẹ ká níyàwó. Ọmọ ìláyé lù
bàbá báwọn fún ẹlẹ́sìn o ó sí ẹ̀sìn ìyẹn sí fúnfún mọ́ màá kí ẹ sílé o àbúrò mi aláyélú àjàmá ní òṣè máa gbọ́ àdán pọ́lì mo tún kí ẹ sílé o àdán mo kí ẹ ajẹ́kùn náà sáyìdì lọ́wọ́ ṣe. dọ́kì olùmẹ̀gbọ̀n àjáyè dọ́kì mọ́ o. bàbá olúmọ̀ kí ẹgbẹ́ lẹ́wọ̀ jíde. bákọ́mọ kábíyàwó kó kí tọpẹ́tọpẹ́ o. akọni bàbá alákọ̀ọ́ni mo gbà fún ẹ̀ tó. pátá ńlá fáwọn fúrọ́ ńlá. pátá ńlá fáwọn akọni mo bọ̀ bàbá akọni mo bọ̀ torí ọlọ́run pátá ńlá fáwọn kàkà ńlá fáwọn kàkà ńlá. ẹsẹ ọpẹ́ ẹsẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ẹsẹ ẹ̀yin olólùfẹ́ mi Alẹ́gbẹ́ solution òṣè Yẹtúndé bẹ́bí mi ọ̀gẹ̀ olùgbàlà ayá ti rí àẹ́sẹ̀ ẹ̀ṣẹ̀ ọpẹ́ ẹsẹ̀ yeri Jamiu mọ́kíyàkíyà ẹsẹ̀ Sule Alao mi bá dìbà. Musa Aremo mi solution gbogbo wọn lọ àlọ́ máa mọ́kíyà o jẹbaku mọ́kíyà jẹbaku ẹ̀sìn máa gbà olúwa pé ká aládé ń wọ́n pè ọ̀bàrò abẹ́sánà gbogbo wọn lọ one love keep us together one love keep us together one love keep us together kò ṣe táyà mi bọ̀ àbáyọ mi táyà ìwòsàn ẹni bẹ́ẹ̀ ni ó káàárẹ̀ sọ ní kí ìwòsàn ẹ̀gbọ́n mi jẹ́ ní lamẹ́ríkà ìwòsàn ẹ̀gbọ́n mi jẹ́ ọdún tó wòsàn àtọ̀dáde mi ọmọ pàkọ́rọ̀ dúró jáyé mi àtọ̀dá ó ti ṣe dáadáa sílẹ̀ mọ́nà ká tó gorí ṣe pàkọ́rọ̀ mọ́ kí ẹgbẹ́ ilé ó ṣe mọ́ dúkẹ́ ọlọ́run tá a wá ábí oṣù oṣù Bankole pọ́pà yóò mọ̀ ṣe tó bá ń bọ̀ ẹ jẹ́ kó máa bọ̀ wá o. gbogbo oníbùjì mo máa kí wọ́n ẹ̀ máa ṣe o gbogbo yín pátá mo máa kí wọ́n ẹ̀ máa ṣe o. ẹgbọ́n síre ọlọ́wọ́ náà tó bá ń bọ̀ ẹ jẹ́ kó máa bọ̀ wá o. síre èèyàn ti tí pọ̀pì ṣáni ọkọ̀ tó ti bí àwọn ọmọ Sule màdìbà síre mo máa kí o máa ṣe o. bàbá Túndé ẹ̀ṣọ́ kò yí aláṣẹ bẹ́ẹ̀ global ọkọ̀ àdúní kò fúnra la máa ń sìdá bàbá kábínà pẹ̀lú kálílà tó bá náwó ẹ̀ mọ́ àlékún orí ọlọ́run. Òkòrè sí ọmọ òyìnbá. Òkòrè sí ọmọ òyìnbá. Ó má bà rẹ̀ rúkẹ́rú. Ẹrúkẹ́rú àbílàlà lẹ́nu. Òkòrè sí ọmọ òyìnbá. Ó má bà ràjà kíkà. Ìgbàsígbà ní kẹ̀kẹ́ ń so. Oníkẹ́gbẹ́ aládìgún ó bá ìdáká símù yóò ṣe. Bàbá ṣàwù. Mo máa kí bàbá ọjà òótọ́ ní akímo ìbá kọ́dìrì mo ṣe. Abẹ́ máa kọ́ ṣe mo ṣe. Àwọn tèmi mo mọ̀ wọ́n. Àwọn èèyàn mi
wọ́n ṣàdúrà pé ọmọdé kúnlé kíní kan ò gbọ́dọ̀ ṣe ìbáṣáré ọ̀. ìyẹ́mọ sálúkọ àwọn sèmi mọ́ wọ́n àwọn ọmọdé kúnlé kíní kan ò gbọ́dọ̀ ṣe ìbáṣáré aṣọ lọ́ra mi o ọmọjọ́ láyé mi o báńkì olókùn sàmọ́sà kẹ́ báńkì gbogbo lé ìyàbá síìtì mi o àlàjá ńlámúdá ọmọ mi bùsọ́lá mi ta o mọ̀dọ̀tà lọ kékeré. ọmọdé kúnlé kíní kan ò gbọ́dọ̀ ṣe bóyá mo ní catalog ní mi ó lè gbé owó sínú ara wọn má jiyàn sí àtọkèdè lè mo dúró tán èmi rẹ. àtọkèdè lè mo dúró tán èmi. ọlọ́sàsà Azeez Aremo ìbálì láàrin oṣé oṣé gọ̀ọ́jì mọ́tò oṣé Islam Bello oṣé Islam Bello oṣé. abíjì elépo ní mú mọ́kẹ́gbọ́n ní oṣé. èèyàn wọ́ bẹ̀ ṣoṣé èèyàn ti wọ́ bẹ̀ sí yẹn abúlé ṣòwò májò sọ̀dí kì í ṣe bọ̀sùn dẹ́kò catalog ní mi bọ̀sùn ó lè gbé owó sínú ara hàn má gbéyàn sí àtòkèdè eré àmọ́ dúró tán èmi náà gangan. abúlé ṣòwò onílù mi ò ẹ̀yà lójó. àsùnmọ́ èèyàn tọ́jú mọ́tò sí o àsùnmọ́ Islam Bello mi o ọmọ kábíyèsí onímọ̀rẹ́ ọlọ́wọ́dọ́ lọ́wọ́ yìí o síre ọ̀rìmix torí tẹ́ bá gbọ́ síre ọ̀rìmix ẹni tó ń pè bẹ́ẹ̀ òun ló ṣe rẹ́kọ̀dù wa tire ló ṣe rẹ́kọ̀dù Paso ó ṣe rẹ́kọ̀dù Òṣùpá ó ṣe Kàtàyéwé gbogbo lè ṣe rí àgọ́ òun ló ń bá wa ṣe tire mi ò gbèlè ṣe. olùgbà sábà ìdílé lóko òun náà ń wí sábà ìdílé lóko òun náà sọ. Islam Bello ojo. Thank you. Islam Bello mo kẹ́kẹ́ Àyìnláde ojú Túnjí Aládé kánsẹ̀lọ̀ síre ọlọ́wọ́ ọdún lẹ́wọ̀n òye òun ló ń yí sí ẹ̀yà jẹ́ kí dáadáa ẹ̀yà jẹ́ kí kó má lọ jẹ́ kí tìrẹ́bù mi pọ̀ jù o ẹ̀yà jẹ́ kí tìrẹ́ dáadáa kó má lọ yí ibẹ̀ sókè jù o tìrẹ́ yọkọ ti tà sí sálàjà bí ó ti bí a wọ́n dẹ̀ ló máa yẹ. wọ́n di àlọ́ máa mi o alájọ bíi ní sọtẹ́ ọkọ̀ tàlájà Ṣakira sùnmi o ọkọ̀ tàlájà bíi lẹ́kìsì mọ́ kí o ṣe Àjàyí iṣẹ́ màmí o kásẹ̀lọ̀ Aládé mi ló ná Aládé kásẹ̀lọ̀ mi o Àjàyí iṣẹ́ mà o ọkọ̀ alájà rí sí káàtó mi aláṣọ lóṣù. Kásẹ̀lú Aládé náwó mo kí Sunday Goma ló sọ́ọ̀dì mo kí ẹ kí ìyẹ o ẹ̀gún o
ẹkùn tó ń jẹ́ bùtí omi o ọkọ̀ sáyìn náà wò rè mo kí jàrú mọ́ni o àtàlà o ẹ̀ka àlà gbogbo Mùsí máa gbọ́ kánsẹ́lọ̀ aládé kánsẹ́lọ̀ mi mọ̀ ṣe o kánsẹ́lọ̀ olórí mi jọ̀ọ́ bá mi ṣe tètè bá mi ṣe ètò aládé kánsẹ́lọ̀ orí mi jọ̀ọ́ bá mi ṣe tètè bá mi ṣe tèmi lákòókò. mo ti dúró gẹ̀mùlú ẹlú ìbùkún ẹlúwa ìkànnì láàdì o. Aládé kánsẹ́lọ̀ Aládé o ó ní ọmọ ẹ̀dá ẹ̀mọ rẹ̀ dápẹ́ lọ́dọ̀ lọ́wọ́ òbíṣẹ́ ọ̀lọ́ alùbárí kálójú lọ́lọ́ sísọ Aládé kánsẹ́lọ̀ ọkọ̀ rábìdé ẹ̀kọ́ làbákẹ́ mọ́ kíẹ́ jíde kọ́ńsùlà mọ́ kíẹ́ jọ́ọ̀tì má mọ̀ máa wò lẹ́mí akọni jọ́ọ̀tì má mọ̀ kí o kárí pẹ̀lú ṣe lakasẹ́lẹ̀ ọkọ̀ mi ní kí n sùn máa rọra Aládé kánsẹ́lọ̀. bóyá mo tún sọ pé àṣàdùn ni màsídàrè àṣìẹ́bà kòmóró kòfó má rè o kòmóró ọlá má rè Aládé. kò ní tán bẹ́ẹ̀ Aládé bóyá máa yọ àdùn ni ìyàwó àlà ni ìyàwó àlà ni o ìyá àlà ni rọjí motors olówó ọlọ́sàsá happy birthday to you ọlọ́sàsá o Aremo ande ọjí motors olówó eléyìí olówó Aremo sọjọ́ bí ìgbọ̀dún ọdún kan ó máa pẹ́ láyé abúlé ìṣòwò òun náà náwó ọlọ́sàsá ìyá pàkúrú mọ́ kójó dáadáa kó. Àdùnní yóò sẹ́ksì bẹ́ẹ̀bì àti àdùnní ìyàwó àlà ni òun náà màmá àlà ni wọ́n dá máa sí ìdá àdùnní máa sí ìdá. Bẹ́ẹ̀ni bàjẹ́ sí Yorùbá yo ìgbẹ́ lójú ó ti ṣe é gbọ́. Arẹgbẹ́ solution ni o ẹ sì máa gbà ó ṣe jẹba kù jọjọ máa di fàmì o. ó sọ pé tọ́ba sọ tó o bá gbọ́ àwọn tó mọ́ wá ló máa ń sọ. jẹ́mi lábẹ́ mi o wọ́n mọ̀ ṣábí o ìyá Ìbàdàn máa jọ lọ Ṣàkírà tù mí o. wàá gbọ́ ìyérí o ẹ̀gbọ́n Samson ni àgbọ̀ alówó lẹ́nu rúbẹ̀ lómi o. Abe Ṣáínà yóò ṣe Edu Akimu yóò ṣe Small boy ó ṣe Sule mọ̀dọ̀ mi o. Abe Fari mi ṣe Abe Fari yóò ṣe Adùnní Adéjọ́jọ́ Sule mi o. Ìyàwó ẹ̀ṣọ́ ṣe ẹ̀ṣọ́ alálà ní adé. Èrì o gbàgùdù àkùpalẹ̀mọ́ yóò ké gbogbo ọdún fẹ́. Tóbi wọ sọ́ọ̀dì tóbi wọ lùsí. Èrè gbogbo òní sọ́ọ̀dì náà wájú tásì àbí bẹ́ẹ̀ kọ́. Òkè gbogbo àwa lẹ́dẹ́ àwa lẹ́lẹ́rẹ́ ni o àwa lẹ́lẹ́rẹ́ yìí bolóde sòde Amina bolóde sòde Amina bolóde sòde òkè gbogbo làwọn wòye o orí 29 December o èmi pẹ̀lú DJ Fẹ́lá àwọn ọmọ mi tí DJ Fẹ́lá tó bá ń gbà níbì kan Màláìkà á máa gbà níbì kan aṣọdún ayọ̀
ká sọdún ayọ̀ gbogbo wa. Ká sọdún ayọ̀ gbogbo wa. Ká sọdún ayọ̀ gbogbo wa. Àdùnní o Màsídà wọ́n ti kọ́kọ́ fẹ́ jọjú wa Ọlọ́run tó jọjú wọn Àdìó Sàmẹ́lọ̀ ọmọ náà yá ní ìwúra owó làbí lẹ́rìí yẹn ọmọ tàà bá ṣẹ́gò máa ṣeré ẹ̀ Ajagungbadé máa ṣeré ẹ̀ nọ́mbà wá gbogbo Lagos State ó padà Ajagungbá bàbá balógun dodo ń dá wà mọ kẹ́kẹ́ ókè mo tọrọ àlékún oore fún ṣoore àpò ní Ìkòyí kò ní bẹ́ẹ̀ ẹ̀sọ́ mi torí tó bá ń náwó alọ́ ọlọ́run tó lówó kò sábẹ̀rù kó tó di pé òun Oníkòyí ń palẹ̀ ogun mọ́ òrìṣà máa jẹ́ ó tẹnu mi. Ẹ̀ṣọ́ Oníkòyí ń palẹ̀ ogun mọ́ òrìṣà máa jẹ́ ó tẹnu mi. Ẹ̀ṣọ́. Àlàníwá tápà o àlàníwá jèrè o. Èdùmàrè kó gbé ẹlẹ́kẹ̀ abínú ẹni àmọ́níṣe ní kó gbé ẹlẹ́kẹ̀. Orí erin gbàgúdù ó ń mowó jáde àbúrò ẹ̀ ló gbówó fún. Èmi bàbá ẹ̀ owó tó gbé fún mi lẹ́ẹ̀kan mo ti nà tán o. Erin gbàgúdù owó làbí o ó sọ pé kàbá sẹ́gun ọkùnrin ogun ọkùnrin wa àtọ́bí iṣẹ́ ogun rán. Òní kò sí mọ́ ní kò sí máa mọ́ ẹ. Ajagungbadé Gbogbo ìlú Èkó. ọmọ bàló Ọ̀sọ̀rọ̀ bí ní ìjà bàbá Yẹ̀sù fún o. ẹgbẹ́ sáfù dédé Ìmọ̀mù tí mọ̀. ìmọ̀mù ti dé kẹ́yà tó sẹ́yìn o. Àbàbí sẹ́gun ló sọ pé ayé yìí ò lè ṣùgbọ́n bẹ́ẹ̀ rán. Ayé yìí ò lè ṣùgbọ́n bẹ̀rù rẹ̀. Àsìkò yìí o àkókò yìí o nínú mi dùn bàbá Adéwálé. Sínú èèyàn bá dùn sínú èèyàn tó bá dùn ládùújù sínú èèyàn tó bá dùn ládùújù ìtọ́ nílùú ìtọ́ wọlé yẹn Alao mi Sule ó máa fọ́nbù sínú èèyàn bá dùn ládùújù ìgbà yẹn kò ní mọ́ táìmì bàbá Adéwálé. Ó dàgbà bá sẹ́gun apáta pìtì apìtì pátá èèyàn kan gẹ́gẹ́ bí o. Ó làbí èèyàn tàbí sọ. Àdùnní o ayọ̀tàlà ni o wọ́n dàtàlà ni. Ó dà gògòdògògòdò gòdògòrò Musa talent Àkànbí Adékúnlé Musa talent àkọ́jà ìwé èrè Musa talent òní kúsánà wọ́n ní lókè òun làkànbí mi ń lọ. Thank you. Àkànbí Musa talent ọmọdé kúnlé Àkànbí lókè Àkànbí mi ń lọ òjò Musa. Kílẹ̀ gbádùn ní ṣe ẹ̀ṣọ́ wọlé gbádùn ní ṣe. Rẹ́ni ìgbà yẹn tó ń jẹ́ wá sí ìwúni ẹ̀kọ́ Ayétúndé. Ikú tó yàwó nípa ẹ̀ o.
ọkọ̀ Yétúndé bàbá rí ara mi ẹjọ́ wí bẹ́ẹ̀ ni Àdùnní Adé ayatollah ní mi Túndé máa jọ máa sí ra mi ọmọ mi kò fowó rọ̀lá máa gbọ́ máa fohùn ránṣẹ́ sí Túndé Oníkòyí ẹ̀ṣọ́ wípé mo ní ayé ló yẹ kálá ní ó jẹ́ yọ̀tọ̀ mi lóye kálá ní ó wà ó ṣòdà máma fi kọ́ ẹ. máa gbọ́ olùkọ́ Wàsíù má gbàgbé pé ènìyàn lè mo mà ráyè mo sá o. olùkọ́ Wàsíù máa ṣe bó ṣe ń ṣe owó labí olùkọ́ má gbàgbé máa mú dání àwọn sì ní òbí sí èèyàn dúdú lè mo mà ráyè mo sá o. Listen, tó o bá ń ṣoore fi sọ́kàn pé Ọlọ́wọ́n bá ló ní o máa ṣe é. Èèyàn tó ṣe fún lánàá tó bá dé ní tó tún wá tó tún ṣe fún tó bá sọ̀rọ̀ ẹ níbi kan o ṣọmọ pátún bá wọn sọ o. Àdùnní Adé olùgbàyè ni mo ń bá wí. Àwa náà bá ṣe wáyé. Dájọ́ lórí olùgbàyè àìmọye èsì àwa kún ẹni tó ń jẹ lọ́dọ̀ wa o àtúnṣe bàṣẹ jẹ́ o lẹ́yìn wa o. Gàró sùnmọ́ gàró ẹ máa wọ́n lọ́mọ́ra bá o Àdùnní mi wá sí dá o. Olùgbàyè máa kọ́ bí mo ṣe rí àti Wàsíù mi o ò mà ní wálé láéláé. Máa kọ́ bí mo ṣe rí. Ìyẹnì Jamiu ọlọ́run tó ń bẹ̀ lẹ́yìn yẹn. Bọ́dí padà bàbá tàlí mu. Máa gbọ́ bí mo ṣe ń sọ. Olùgbàyè Wàsíù mi o. Ọkọ̀ Yétúndé ìbá rí àná. Aláṣẹ́ríyá entertainment and logistics. Ó máa ní wálé o. Wọ́n á fàánù mọ́kànlá màlíyá. Ìjọ tèmi bá ń palẹ̀ o. Olùgbàyè kó máa ṣe wà nílé níjọ́ tẹ́bí bá ń pọ̀ náà. Olùgbàyè kó máa rìn lọ́nà o. Èṣù kékeré èṣù ó tóbi kò ní rọ̀rọ̀ ẹ̀ dàrú ó láyé kó wọ́ láyé inú kan tó ń lò pẹ̀lú gbogbo amúnilókè ló máa lọ. Ẹgbẹ́ yìí tí mo ń kọ́ ní ẹ̀dẹ́lẹ́ mọ́ àìnà kọ́lé àkọ́yà ibi kọ́lá ọ̀làhùn lánà àròsí ọ̀làhùn o. Àròsí mú wọn mọ̀ o. Olùgbàyè àròsí Jésù. Yẹ́n já ẹ̀tọ́ sílé mọ̀nà màlá o. Adékúnlé máa jà wọn kò rárá. Ó làbí ṣègò. Ilé ayé ò sí níbi tó àyè mú. Ọkọ̀ mẹ́rin àbẹ̀bí. Kéré tara yé sọ́mà ṣe àtọ̀gán. Ọmọ tẹ̀mí máa yé ládẹ̀ tún wá. Èmi ò gbà lọ́wọ́ wọn kó má bàa fè mí pa. Adéṣebí. Ẹ̀yà múrí mi bẹ̀bẹ̀ ò ṣe. Adéọlá mi adé ṣe ṣe mọ̀ nígbẹ́. Òrìṣà bí ìyá òsì
kájà sọmọ lọ́mọ lóore ìkí ànábì òtúkú ní ìmọ̀rẹ́ o ìkí ànábì òtúkú. sàmẹ́lọ àdìo mo fọláhùn sọ ẹ̀ dáadáa ló máa balẹ̀ kò ní dá báwọn tọrọ mi pè. owó labi ìṣègò ṣẹ̀sán fọ́nínà ọmọ kì í ṣẹ̀sán fọ́nínà o ṣẹ̀sán fọ́nínà mo máa pa kí ẹ síbẹ̀ o ọmọ balógun o mo kí ẹ o jẹ́jìmá o mo kí jẹ́jìmá gbogbo sójà máa wọ́n pọ̀. Ìgbà kan. Ìgbà kan ló mi Sule àkọ́kù. Musa talent. Ìgbà sí àjọ ọmọ kò sẹ́ni bọ́dì torí. Ìgbà tó mọ sábà kò sẹ́ni bọ́dì. Ọlọ́run sì wá gbàdúrà. Àkànbí o, ọkọ̀ kan ìsọ́lá gold. Kan ìsọ́lá oṣù òkú àdúrótì. Àrẹ̀mọ aláìlúwà o. Yóò bá jayé títí, yóò bá kẹ́ Abíọ́dún Àjàní ẹ̀pẹ́ násà, Abíọ́dún alájà dìbì o. Àkànbí o, ọkọ̀ Àjíkẹ́mi bára káàtù, ọkọ̀ Àjíkẹ́mi bára káàtù, ó yà sọ pé o ṣe Ọlọ́run ò bójú mi jẹ́. Musa ó ṣe Ọlọ́run ò bójú Ọlọ́run obìnrin mi sọ̀tà lẹ́nu ó làbí ṣègò Ọlọ́run obìnrin mi sọ̀tà lẹ́nu Barakatu ìgbà tí ẹnu gbẹ kọ́yìn sọ́la Barakatu Àjíkẹ́ Adémi o mọ̀dà Musa kìmù. Ó làbí ṣègò wọ́n máa jagun gbadé ó náwó Barakatu ìyàwó Musa tẹ́lẹ̀ ìyàwó Musa tẹ́lẹ̀ mọ̀dà Musa kìmù ọmọ yẹn ò ní kú atúnlọ́wọ́ lẹ́yìn o aláwọ̀ lẹ́yìn o lakasera ọkọ̀ alájà balẹ̀ kí o aláwọ̀lá àti ibù Dékúnlé ọdún sí o aláwọ̀ òṣèwọ́ làbí o wo bí Musa o ẹni tẹ́bi ń pa ó yàtọ̀ sẹ́ni tó ti sáré hàn tẹ́bi ń pa òun pẹ̀lú ẹni tó ti yó explanation. Ìyá yìí pẹ̀lú ẹgbẹ̀rún wọn sáré hàn tó lọ ló bá máa wí. Ó jẹ́ pẹ̀lú Èkó dá. Kálẹ̀ yàtọ̀ ọ̀nà tó gbé Èkó yọ. Táwọn kúrẹ́. Ó làbí mi má ní yóò mọ̀ ṣe. Ọmọ tí tàbá sẹ́kọ̀ yóò mọ̀ ṣe. Ọkọ mẹ́rin mi ò mọ̀ ṣe. Ọkọ mẹ́rin ó làbí má ní. Ó ṣe díjì. Ó ṣe kan díje ní kì mí ò mọ̀ ṣe. Ìjọ ní kí ọ̀nà òun sá tálẹ̀ tí ò mọ̀ ṣe. Ìjọ ní kì mo kí ẹ síbẹ̀ yóò mọ̀ ṣe. Àdìjẹ ní kí ó kéré ṣọ́ akéré ó kéré ṣọ́ akéré díjẹ ní kí ó làbí
ó làbí mọ́ ní òkè ó làbí ṣe gòkè kékeré ilé ní kí òkèrè ẹ̀ṣọ́ akẹ́ wọ́n máa ń gbé ọlẹ́sẹ̀ kan àṣẹ kan sí àgbàgbé sí wàhálà ìjọ ní kì í rèmí ó làbí rèmí àwọn ènìyàn.